الحمد لله رب العالمين أفضل الصلاة وأتم التسليم على نبينا محمد وعلى آله وصحبه أجمعين أدكل دولون ike atola re ko ba annabi wa muhammad sallallahu alaihi wasallam en tolo ba fe na julo ton si gbugbu aye anu olohun ni fi mi atiyin le mo fe ta kan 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 mo fe pe wa saki si lori esi oro alaye oro atosi oro fun lagbaja mo si fe tuba mo fe to ra forijin lori oro mufti anu olohun ni fi mi atiyin le ti kaluku wa ba wori social media le njo meta ya ri pe esi oro alaye oro atosi oro fun lagbaja o deku o ti so won ama ton ti be awon mi tun se program lori Facebook loruko esin won wa n topic wi pe asiri lagbaja ti tu o e wa gbo asiri awon alakata kiti o aye awon alusuna ti baje o e dakun en to fe bolohun pade dada sele yi gbudu mu sele yi beti mu mo wa ri wi pe agboro poda wa saki si lori nkan won yin iyan mi mi le mo wa ko laaro eni lori page ojo awo lori re yi then on time post the laro inini mo ni asiri lagbaja ti tu o e wa gbo asiri awon alakata kiti o aye awon alusuna ti baje o mo wa ni si topic na ni gbugbu eleyi e si beru Allah leni kan ba comment comment yi lo fi guest in time post yen be si ni gbugbu eni te ba ti so fun wi pe ton eru edi tin ba tin gbo yin lenu tin wi ni pe orun owo ni yen be si ni kan keyin o ton eru edi a ni ko so kale ka jo pin ti e na ni ka kogbon lara wa ka keko lara wa teni kan ba mu mara wa ka yiri ewo ka gbe ewo yi ti o ba danu ta nse ka jawo nu e annabi sallallahu alaihi wasallam so pe ale hikmatun dawlatul mu'min aina ma wajada khazaha ogbon sonu fun kaloku gbogbo muslimin annabi ni gbogbo bi e ba ti ri ogbon e mu tiyin be ogbon berebere o wulo be o ba ti fi wali kiyama bi o ti ra le janna wo ama gbogbo ogbon ta ba ni gbogbo mo ta ba ni gbogbo oye ta ba ni ka tun keko si ko sare ni ta ti le kogbon lare ogbon ta ba wa ri gbogbo bi aba ti ri be mi ti ko yi ari wo oye temi niyan ki kaluko wa yire wo pe bi yan ba fe bolohun pade dada nje yan le topic ki asiri lagbaja ti tu o asiri awon alakata kiti ti tu aye awon alusuna ti baje en to be eyan bele yi ku ko lohun o si ni esilekun alejanna fun o si si alejanna lofe emi wa je da kan emi e ba yan bebe be ti ba ba o si ni ma bo si la gbegbe pe lokun ga to ba ja ti pe yoro yoro aye kan ko je mi logun ti mo fe ri lare ama pe ki ma bo bebe be pe ma ke be ni o o ba ti wu ko saye are sa ma file ni o bo ba lokun olokun ah emi e ba yan bebe o bi ba ni bo se ah ya ni jo se ni ama ki ma wu oran pe o fe pare irun ki ma ni ko teru are di emi ese yan be okunkun onikun ko ninu omo manu kaluku lo mo bo nto gbe kaluku lo mo iwe o mo nto le gbe nu odo kaluku lo mo ti be la niyan kaluku olorun ma sa ton kaluku wa se emi na le foju fo be ba n topic ba ya si lagbaja tu o aye awon alusuna ti ba je eni e ba ba lo ko je o ba kala o ba ti yin mo le ti won ran yin le won kaluku mo pe n tera ni won ta fun yin yen ama ko ni ri be mo opopolopo awon yo ma ni ara awon muslimi won ti ara awon le won won ni mo ru ona te da eni te ba ba lo ko je se ko da kembe ni oto lebu oto ne ba ne loruko je oto loran iyan ma olo ma ja daran mo a pero asa kesi pe te bi na ba wo ran pe ja fi yin le tori pe gbogbo eni ti o ba fe jawo lori aburu ti ba nse awa wi ni o ma wa lere ti ba nse ti oda be ba pe sakiesi yamani ah kori be ah eyin ah awon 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 ni to si pe yo yepere won kiyan so won kiyan pe won le lere ibu ah ki wa nti e nitori pe nikan fe wa le janna lapejuwe beyin ba ti e wo wi pe esi oro alaye oro atosi oro fun lagbaja teyin ba ri wi pe ki si se daada ko teyin lorun se nto ye keyan ma fi sesan gege bi eni to fe ba anu olorun pade ni rorun o ni ke ma wa topic asiri lagbaja ti tu o e aye lagbaja ti ba e wo top comment tin ton comment lati le fi a guest the post mi ni wi pe o ni awon topic bi esi esi oro mudiru awon topic bi esi oro mudiru si onikiji pa to si mufti mufti lorin abi mufti yoruba alawo ni gbogbo sufi alaimakan lawon baba baba ti o ti lo
gbogbo iru awon topic bayi oba sunna nabi mu oro dede ure ni ati pe agbako topic ni fun esin akoko na itiramaya iparomaya oni sunna wo lo topic ri wi pe alawo ni gbogbo ni sufi ta lo topic ri wi pe alai makan la won baba baba to ti lo lata fi so pe teyin lokun gba teyin na ba ti jawo ni bi esi oro alaye oro esi oro oku ko lo bi kan ato si oro oku isoku so dawo duo in lo bi te si oro na fi sakole bitukutu baye tun jade pada esi oro dide pada o pe roro ni kuku ko sun lo ato si oro a ni firawale leri baje se ibani lo koje yi le yin fe ma wa fi di wi pe a fi alaye oro ma fa to si oro ma deni kan o ba le se oporopo awon eyan ti won ma nsa tun si oro alaye oro opolopo emi mo gba fun won awon gbegbe bi kan be temi gan o farama ama to nti be awon bi kan be ije muslimi agbodo jo pade lori e se kan won eyan ma fenu sata awon sohaba kan ma fenu yepere won kikaluko dake kikaluko dake tori pe ni teyin ma kake ni re eni olohun leni ti o ba ti ri ti yin ro ti kan yin eja se dada o eja ti o ba ti daju oro ko yin ilagbaja nton wuye oda be ni alquran o ki wa no pe la kodikana lakum fi rasulillahi uswatun hasana ta ba fe jade ko se dada nabi ni ejo se iwaju anabi o ni pe keyan nteyin ro pe be si oro ba ti dawo du o alaye oro o atun si oro o nto kun ni pe ma ba won yen lo ko je ebu se esi oro ayen asiri lagbaja o tanu quran si ki wan lo pe wala tajassasu e ma to pinpin olorun to ki wan lo pe nja akun fasikum bi naba'in fatabayanu an tusibu qauma bi ja'alatin fatusbihu ala ma fa'alatun nadimin te ba gboro ene kan e wa die tin ni pe tawon ko lasi kan ba ti pe bayi iyan lagbaja o eni te mo ri e ma ni asiri re ti ju o kini kan ti se o gbogbo ru nkan won yin laniyan wi pe lokun gba teyin ba se itukutu I ma besin je ewo nile hausa ewo abdujabari yi to desin ru ni kanu lenu jometa yi kaluku lo dide si koda awon eyan lo gbe won lo ba won ti won je awon ogbon tari gidi nu awon ti jani a le wi pe nje ti jabaru se yi njo bojumu kaluku won na ni a elomi ni a nto won ri bi pe gbogbo nto wi ko ko ti possible pe o ti se rida ama nkan ti a le tawon le pe ni wi pe bo se wa yi o enikan oni ma se bi tin se yi afi ni tin kan ba ti ta so polo e adan o to wa se le nle yoruba oni wi pe awon eyan won desin ru won pe awon sahaba nabi sallallahu alaihi wasallam bolon wa tanabi o se pe won awon eni reju gbogbo eyan lo lagbaye won fenu sata won fenu abuku kan won leni to e kikaluku yin na kikaluku no ori se pe ah agbako malele ya dawo malele yi kaluku awon eyan tun wa dide won tun defend iru nkan buruku won elomi o tun ma be ya ma bere se sabi je baba yin sawon sabi obi mo ni eja won mo wa defend won fora won ewo ro buruku ro to le gbomi loju eyan mo fini ka pere wa sa ki esi oro alaye oro ko sa buru nbe gbogbo nkan ko ni daada loju muslimi be ni gbogbo nkan ko la buru lodo muslimi agboro ma ko funra wa eleyi da igbe leleyi oju ona leleyi se kawon yo ma fe ti o ba si esi oro ko ma sala yi oro atun si oro eh nta won yan ma fe sesida o ma koja beyin na ma ti lero mo fe ja yin bole nu oko la elomi te ti si oko wo tele na olo ma ja wo soko bu o ma ja ba won woko o ma ja ba won woko anu elomi ti si oko wo irori kirori ka ma fe nu sata won sohaba ka ma bu won sohaba ka ma pa won sohaba bi won o ti ri njele yi da njele yi bojumu awon yan to wan defend won e mo pe aburu to nbe nbi oran ni wipe kene kan o saida kawon kan wa ni nti lagbaja wuyi oda to ti je pa ida ni looto ife teyin wa ni seni yen ke ma defend e ori daada lo wa yin tin wida eyin le gbo ke wuye ke wu ni oye yin e mo pe nton won mo ri wipe a je pe ohun iseri ibu to nkan ni yen pe ajo ja ti pa awon tan fe mo tun se yen awon ni won se ke town etanu ni nbe lara won iyẹn ló bi kẹmọ kọmẹntì njọ mi wọn fẹ tàtàrà wọn gòkè ni wọn fẹ máa bú wọn kálíbà ló kọ ni ó kò fowó níbẹ̀ ń bi kẹyìn ọmọ bú ká máa fẹnu sátà wọn sọ àbà ká máa fẹnu yẹpẹrẹ àwọn sọ àbà kíkàlù kọ gbẹnu dákẹ
tori pe o ko owo o je yin logun iyan bi gbogbo eni tan ba ti pesa case ta ba fun yan mara lori ntin se ti oda elomi eni to ba ti fe gba mara yo ni won binu ore oni ilara nanse won sa bosi oni ah abosi le han ninu oro eyan to fun mara ke ta le je jade ninu oro e amayen oni ko bi ododo to ba bo sonu iyan won aye eni to ba ba yan sododo oro to dodo oro yen to ba lo bo ti ye ko lo ah o koko korira re die na amene eyan bo so dodo ro ni iru eyan bayi mo fe intan oni gbogbo eni to ba ti le so amọ ba jari pe to ba ti le gbe lori pe won binu mi ni won binu ore mi ni ka ah akoko na aye la jogun ore bo re ba ku to ogun re okan ni eni te ba ni ko teru e di eni te ba fun ni mara oro esin leleyi ikan ninu awon muslimi ninu awon eni re o lo ki ikanu awon agba oje ninu awon christian jo kan o lo ki sile ni christian lo ba fe se lalejo alagba jo fe se muslimi lalejo lo ba gbe oti elerin dodo siwaju e ton ba yi ri ewo ni se ko lo tinu ah oni ah gbogbo nkan ni e da lodo eyin muslimi ah oni ke je pe awa la sele wo fura wa olohun atanabi lo ni oda sallallahu alaihi wasallam ah oni gbogbo nkan o se tori pe eyin na eh eleyi oda ton oda eleyi oda ah eyi to da enikan kun ni oda eyi ti oda na ni kalukun so pe leyi e jawo nbe eleyi o bojumu eh eyin o le ma se bo loruko muslimi ke ma desiru ke wa ni oloju ona nta kakaka ni alagbajo wa ni gbogbo nkan le ma so pe oda afa to lo ki sile wa ni yawo re nko polo wa nule oni bamila yi bi seju mewa ye mi rejo ka jo siri owo ah ton ba ni ah yawo mi ah oluwa se yen lewo eh afa ni oluwa to se yen lewo o na lo se opolopo nkan ta ni oda na lewo kilo de to o foju daada wo pe kini oda o se foju aburu wo pe kin ba nbo re la pira wa iwo se foju wo o se foju aburu wo pe kemi yawo re ojo wole tora wa a fe nara wa de level yen iwo na mo pe yen oda iyen na lo bi opolopo nto da o ma je daada yi ti oda amọ ko wa je pe owo kan na to ye ka jo pawopo ka bo le wi ka bo daran wi awon kan to wa ni a yin tin se da mo na ah ngba ti o ba si nteyan je mo yin o gbe eya AK-47 na lo ku to won ma ri ara e kin yin to awon logun ara yin na kun so pe nto nse oda lakoko teyan ba nse nti oda gbogbo awon muslimi loki oya ni won dibe si oro o ma nasiru kabara ni kanu kaluku si ri pe eyin o ni ma ye pe da won so aba afi ko le won abi ki won pa abi to ba tuba loki abi to ba tuba olon ki o ja amaka wa ka ma wa tura wa se ki kaluku ma wa wa wi lata gbe ya eh ah won fe eh ka ma wa wa wi lori pe nta nse yen oun ni oun lo lohun fe oun lo da ah mo tura wa se amọ pera wa saki si na ni be na ni lori oro mufti mo ni mo fe tuba mo fe tura forijin tori lenu ta o koro pa won yen ba won post mi lenu jo meta yi ni po oro mufti eh mosola kayin ngba na ni mosola kayin oni ama anabi sallallahu alaihi wasallam so pe ale hikmatun dawlatul mu'min ayna ma wajada akhadhaha gbogbo bi e ba ti ri ọgbọ́n mo padà wá mo wá kọ́gbọ́n mo kẹ́kọ̀ọ́ látara wa wá sí àfa wa kan tí mo wò ní ọwọ́ ọ̀sẹ̀ yìí ṣéèkì wa afa abdulfatah sarumi àfisọ ọlọ́wọ́ wa rahaw ọlọ́run dákunjá àfa ọmọ abẹ dáadáa wọ́n yẹn nàná ọ̀rọ̀ yìí wọ́n ṣàlàyé torí pé ń jọ tí ọ̀rọ̀ mufti kọ́kọ́ wáyé ní kálukú pẹ̀lú ìsọkúsọ tẹ́ni yìí ń sọ kò tí ẹ jẹ́ àárí náà rí pé sẹ́ni yìí lọ́ dá péré ní mufti ni ṣèbí bìkan ní ti ń bọ̀ ṣèbí àwọn kan amọ́gbà tí àfàwà yìí tí wọ́n yànnà ná ọ̀rọ̀ mo rí pé kọ́dà gbogbo ọ̀pọ̀lọpọ̀ tí mo kọ mo ti delete ẹ̀ ẹ̀yin tẹ kọ́mẹ́ǹtì mo ti delete tiyín náà mo túbá ń bẹ̀ o torí pé yìí tó dáa jù ni pé nígbà tó jẹ́ pé àwa àti anybody àwa àti ọ̀rọ̀ mufti ọ̀rọ̀ kinní kan kò wá ní personal interest nǹkan pé yín ẹ̀sà máa bà wọ́n jẹ́ bójú owó kan láàárín bẹ́ẹ̀ bóyá kinní kan bóyá ṣé kéèyàn lè ba ọ̀rá lè jánà lèyàn wà ní kéèyàn máa bà àwọn èèyàn ló kọjẹ́ kéèyàn máa búyàn torí ọ̀pọ̀lọpọ̀ ohun tí ń kọ
opopo nta ngbe jade lori awujo lori re yelomi ni ah e ipa lara ti e gba fe ni tolorun ba gba fun ah ibi ta ibi ti yo ba ma saba gbe oro si niyan ta ba ti ri pe boya ani nti won fe ni pe ma je ni re re moto awon se o fa won le eyan ma je ni re lokun igba ti o ba ti dide pe won fe ma tun ara aye se eni re ni won ma pe yan njo ta nabi sallallahu alaihi wasallam ti o ti dide loji se eni re ni won pe olododo oni amana eni to je pe ah ki binu ki ja amajo ta nabi dide sallallahu alaihi wasallam wi pe eleyi oda eleyi lọlọrun ba fe njo na ni won ti bere si pe won lo logun ni won ni were ni itume ni pe gbogbo eni ti o ni ri ti yin ro won le ma pe leni re ah ni awon leyi gbogbo wahala tin se lori facebook awon o ti ba won da si awon kan ba ti won lo ni o na nberu ni gbogbo eni ti o ma so fun yin pe ayese ma ye gbere awon so aba e ma desin ru o ne kan le ma ah awon awon leri bu ni won ah kini kan ni won abi eni ti ba ntan yin ti kan nsoro oselu ni nsoro yoruba nation hin won ni ah e ma ba bu awon joba dada e ma ba bu won eleri bu ni ah iyen le ma fe e ma po na nde ni anu lo ni yen o no ma pe yo ma pe legbegbe won awon nke awon yan besin je kaluko ma wa yo ma je leteti kaluko pade pelu olohun ehn awon mo gun orin to ti a gbe sunna dani enikan o eni to si ma nsun mododo ju ah o leni to ba lori sunna ni gbogbo aye ti alu sunna ba soro gbogbo oro alu sunna ni ma sun mo nto lohun ba fi awi oni ma sun mo nta nabi sallallahu alaihi wasallam gbe wa opolopo nta won yan yin ma wi dede wure tan yin kaluko yin ni ke se bu o le ni won na pada fi ni won na pada fi comment yi pe iru awon topic bayi topic dede wure ni itume ni ko ti pada de bu lodo yin eyin na pada ri nje pada koro na je ja won afa yin pada tuba lori e e ri ti tobi won e wo pe won ki se ni keke mo e fe po la won so aba run e fe ka mo pe awon so abe e ni yeye ni won ola awon afa yin odola ti won lo enikan oni kun yin lowo lori ruri buruku yi afe ni anu afe ni tolorun ba eni tolorun ba kiri igbu mo se ni gbogbo wa ta ba ti tun ra wa se eje agba titun se koda bike ta ba je yo lare eni to ba fe tun e se mu ododo nu e wa file pelu ododo pelu aburu to ba se fun anabi sallallahu alaihi wasallam yasalu nasu bi khairi ma lam yatahasab gbogbo won o ni salai ma debi ton lo olohun ni olohun mo sore fun won na lopin igba to ba ja si pe o gberu ki to ma la keji o baje fire pelu olohun won binu ore mi ni won fe don na mi ru ni won binu won sabosi mi ni won fe igberaga ni gbogbo ni ti igberaga ba ti wo lemi akoko na gbogbo ni tolorun ba sore fun ti ba rira re ki won binu ore un ni awon melo lo nbo awon wo lo won ra so bo lorun to ma rira re pe boya wo e won bi won se lara re ni gbogbo aye nse lara e ama dawo ta ni wipe tawon kan ba didi atunse awon kan si didi wipe ah eyin le nfoju aburu o daada membe o ko do re tin membe jaburu e lo iyan wa je kenni ti e ba fe tunse na mo rira re wipe afe ni to eni ti ba nwa anu olohun ni ko pere sakisi oporopo awon eyan ti won ba nreti nkan kan lara eyan papa julo lori aye bi aburu tin be lara nton won ti wole keki to taba mo ipe tawon ba so fun ija ni oda won ni so fun odigba ti won ba ri n tawon fe na won ni kunla olo masa temi ati yin se ta ba ti koru nkan ba ye kika loku wa ka yire e wo ka kokun laarin ara wa ka le ba jora anu olon ni ka jora ali janna la unja fun o ka jora ali janna la unja si nti ojo si esi oro mo atun si oro alaye oro na o ta yo ipe kaluku o ni personal interest kan lori e ngba te ti tutukutu mo kaluku na tin mufti motuba o motoro aforiji o tori pe afa wa ustaz wa afa bi fatai sarumi won pada si salaye oro to kuna eni yo gbera won sibe won gbe won sibe ni to lagbegbe bomi alejo ma wa faya ma lagbegbe gen yin eni ka je mufti eni ka je mufti eni yo to si na ni won gbe fun o ehn ka ma fenu abuku kan won a fenu abuku kan eni ti o yan won sibe niyan ka ma je pere won a yin je pere eni to yan won sibe niyan oju to lomi ba fi wo ko to fi wo pe ko ri be kini kan anabi ko wahala aye ti eniyan o emi tuba o olorun masa forijin wa olorun masa ko re nikan eni kan pe mi o le nikan yin eniyan ba o ba ni ti ba jade lori oro ti lagbaja nso yi gbogbo eyin kini kan ni pe lo ma le gbogbo yin ni mbu ni se kini o ba se di video yen mo wa wo video yen ah mo ri pe oro teni yin so lo to lori oro won fi yan je multi won fi je multi oro yi koja ala ah ah
a man beating sobolo is a buruto le mi na tun foju o pe won deserve e ma bu won nga ta bi reyan bayi je mufti a ma bu won tori pe intern yi ti sori ti o si sa to si edo ni iyen lo je ka ro ma ta mi wi pe a awon won deserve ko ma ko ma gbe won se pe ye pere won inu mi se n dun legbe kan a ma ngba ti mo pada gbo wa si afa wa ustaz abdul fatah sarumi a e ma je ntayin eh morila kai mi re mori e pada olo ma sa se ni sababi daada fun eniko kan wa belo mi ba wa lohun ogbon ti won wuye abi ko ye wahala ye ti eniyan eh o ba lo ma o ba mo pe amaka ma wa kama wa bu kama wa bu won kama wa yepere won kama wa se bi gba to pe abi nkan kan be labe yo fe ku lesson mo yan lowo gba to pe nkan kan abi bi ti won gbe si ibe ni o te wa lohun gbogbo nte ni yi wi bo ti wo le ma te wa lohun to pe ni yi isoku so te ni yi ti so seyin si o si sa tun si e o ti awon ti won fi je lorun ni boya ru yen na ni won te si waju lori e ti won tun ma mu fa ti wa lori e pe ko si to buru nbe to olorun ma sa tun gbogbo wa na si ola jo kan so won ajo olorun iye to se bu mo wa bi ehn iye na na oro ni olorun ja jo ma be daada subhanaka la umma wa bi amrika sadu an la ila ila ant astaghfiruka wa atubu ilayk.